ẹ̀yin wa tí náà tó bá jẹ́ ọ̀rọ̀ orúkọ, tí pronoun tó jẹ́ ọ̀rọ̀ arọ́pò orúkọ, tí verb tó jẹ́ ọ̀rọ̀ ìṣe, tí adverb tó jẹ́ ọ̀rọ̀ àpọ́nlé, tí conjunction tó jẹ́ ọ̀rọ̀ àsopọ̀, tí adjective tí ó jẹ́ ọ̀rọ̀ àpèjúwe. Kí ni preposition àti interjection ní èdè Yorùbá? Kí ni preposition àti interjection ní èdè Yorùbá? Ẹ jẹ́ ká mọ̀ ní abala àríwísí. Tí ẹ ò bá mọ̀, ẹ fi ṣọwọ́ sí àwọn tó mọ̀. Ẹ jẹ́ káwọn àwọn tí kò mọ̀ náà kí wọ́n kẹ́kọ̀ọ́. Kí gbogbo wa ká dá sí. Ẹ ṣeun, a dúpẹ́.